ibi kibi to ba wa ni orilede agbaye bi won ba gbagbo aso tele leleyi ni oruko Jesu aye re ma fon jade amen. Ape glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa ti mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to npo ohun mi ibi kibi to ba wa ni orilede agbaye bi won ba gbagbo aso tele leleyi ni oruko Jesu aye re ma fon jade amen. Ogo isen baye ti won ti gbesele ti won lero pe ko le fon mo loruko Jesu ogo re yen o ma fon amen. Olorun da soro re amen. Wa de se bi oba amen. Jesu oluwa wa amen. Oruko mi o yi pada apostle yin na ni Dr. SMO Mustafa JP Baba Sebi Oba lati ijo Seed of Christ Golden Church Land of Reality ti olujo wa ni Gbaremu Idiobi Airport area ni Ibadan wa wa ko ninu aja ka opun wa Sebi Oba Ilori Mega City ku se 2021 Ilori ati gbogbo agbegbe e lati ise agbara ti Jesu se le pa se apostu SMO Mustafa JP Baba Sebi Oba lati ojo Monday Friday Friday laare loruko Jesu orun ma waste amen o ma di asego amen wara nu gba amen Jesu oluwa wa amen e ma gbagbe o e je ki ororo ko wa ni tosi yin a ma lo ororo yen loni ni ojo aje loruko Jesu wa ni testimony amen e ka bo si abala ala e ba mi wo odo brojide alawo lo wa nbe apostle ransha yi ni ali anamoju ma ro ilu nla layi ba lo se la o ri pe ohun jeje aro ni oju ala en to wa damo loju aye to e ko se laanu o wa wa loju ala wi pe ohun fe se laanu bo se sumo odo e eni e wa so fun pe ohun run pe ohun ni body odo ko de se lori ohun ko de se lori ki eni yen lo gbadura de yen ba jeun loju ala o le je amala loju ala ko je pe egun ni aye nfu eniyan je so iru eni yo lo gbadura gidigidi ko de kasam alagbara Psalm 24 ati 18 ko ka sinu ome ko de ma mu ko de ma fi we loruko Jesu ogun ya se wole amen e ba mi wodo yin lady evangelist daddy sebirin kan lo lalai o ni wi pe ohun fe wo ko lati bi ko de bi kan inu oko to de wa ri bo oni o ti dabi pe gbo mo gbo mo tin gbe ohun lo oni gba to wa ri pe bi ti won gbo yan si o ti ohun lorun ma bo loko bi ti mo de duro iko ni mo nlo ibadara ke so mi iboju to ma boju ah arabirin inu ijo to lo yi ni ko mo lorun mo ba de sile ku fun lo bo sile ninu awon marun to wa ninu oko o ni kan dondo o ni won yo sile siso kale to ma so kale bi ele o wa dugo ko ri oko mo bo lo won o se rin be lo mo de kunrin kan jade si lo ba ni o ti ya bo se gbe niyan bi an gan si logo omokunrin yi o titi to fi de ibi to lo layo ati alaafia o de de ibi to lo layo ati alaafia be ni sir e farabale ke gbo ituma lai omo benrin yi church to lo won ni ko ma lo be ibe ibi to lo yen gangan lo ti ri tu sile
church yen lo ti ri tu sile sugbon o gbadura nitori wi pe in to le tu o sile na le Jesu won ti initiate e emi kan ti wa lara e o kan ti lo pade mi o nilo adura ti aye o ba moyan ta ba fe initiate eniyan ara kan ti wa fun eniyan ta ti gbo eniyan lesson ko ni mo gbogbo ala to ba ti mu pe ogun eniyan lesson loju ala won ti initiate eniyan lo ri alufa re kan le tu o sile ko mo ba di pe o ti wonu e patapata loruko Jesu wa bori ogun amen bro jide ba wodo yin se jabele kan wa be ranse e lala ko ohun bimo ni oju ala uh-huh. Ekini egbon ohun to ti ku loju aye lo bimo fun ekeji soja tun ni oro bi ogun eleketa awon soja egbe lo tun ba ko mo loju ala e ki eniyan ko lo gbadura omo ologo kan be ti yo bi awon ogun orun ba rin ajo o ma bi omo ologo kan sugbon yo jago ko to bori to ba wa bori tan omo e je omo ologo nla to na ko mura daada loruko Jesu ogun aye o te bori e gbogbo e ni ba gbo mi e sa ni owo ja agbara ogun orun to ba lo fe toju orun gba ire lowo e loruko Jesu orun adanu so won wa da se gbogbo Jesu oluwa wa amen olorun mustafa ni o la la baro wa sore emergency kile oni o potosu olorun mustafa ni o la la baro wa sore emergency kile oni o potosu emi awon woli agbara ni israel gbogbo eni to ngbo program yi bolo wa to ti ngbo mi mo kede si aye re loruko Jesu aye re ma nituma amen ni orukọ Jesu ti Nazareti ile aye re ma nituma amen olorun wa be owo amen ose ma dun fun o amen Jesu oluwa wa amen number 1 eyin te wa Facebook e share program yen number 2 ororo ti o fe fi anoint ara re ko to jade laaro yi je ko wa ni to si e awon oro kan wa ti o ma jade to mo fun ara re so si inu ororo na mo fe so fun o awon woli olorun ran won fun itusile awon eniyan akomo ni anyamo ni itusile je fun awon woli aran mi gege bi itusile bi won ba de gbagbo mi o ne ibi kibi ti aye ba de omo loruko Jesu oro atu osile amen mo lorun ma atu osile amen tori awon itoni ton jade tan gbe si ori afefe ki gbogbo wa ko le lanfani nipa e itoni woli la fi se won mo de mo pe eni to ran mi ni se loruko Jesu o ma fi yanu la re han ninu aye re loruko Jesu amen e je ka wo iwe mi mo mo wa ni second chronicles chapter 20 and verse 20 iwe chronica e ti se keji ori ogun ese ogun e ka jade ki lo wi o si di dane kutukutu owura bi won na se jira aro kutukutu bayi gbohun oluwa yes o si gale lo se agiju teko aha bi won si ti jade lo iwo na fe jade lo si bi se re amo e ma gbo o yes yo so fe ti duro oba o kabiyesi wa dede duro yes o si wi pe e gbo temi eyin ara juda yes ati eyin olugbe jerusalem aha e gbo oluwa olorun so gbo bo ti jade gba olorun gbo gbogbo bi to ba lo lose yi gba olorun gbo tori pe o ma sise wonder ninu aye e yes be ni a fi ese yi mule a o fi ese re mule e gba awon woli re gbo e gba awon woli re gbo be ni eyin o se rere bibe lo so be ni won igba ti iwo ti gbagbo to de ti toju apere gbagbo yen sowo re number 1 ororo ye number 2 imale tin be lowo re o na ma lo lene a de fi gbadura bo de mo pe to ran mi ni se o ma fi aye re se ya loruko Jesu amen igboran o san ju eboru lo ifeti sile o san ju ora agbo lo o dara lati ma gbo isotele sugbon bibeli wi pe alabuko fun ni awon to gbore isotele ti won de se won mo ya ororo ye sinima ati imole ti nbe lowo re ni oruko oluwa to daye ati orun oya agbara ko la koja amen
o gboro se iyanu awon apere gbagbo o sisi agbara egbon ni arakunrin kan o fi ohun kan ranse lati America o so o ne ohun ti ko ile o ni ako party o de ti gbagbe e ti be o ni gba to di January ta wa soro pe odun ayeye re mommy wa layeye daddy so pe ma layeye loruko Jesus o ma loju ayeye amen o ti gbagbe pa leye ke se le kekere o eyin te ba wa ni Facebook eyin te wa ni start time eyin te wa ni YouTube e ma ri e ri dada eyin te wa kebu e ri won so e fun yin o de ti ile la jaran jaran ile be ko yen fe da company ni leye awon to nwo o ti yi won bayi sugbon o gbagbe e sibe sugbon ni January o gbo o de gbagbo o de tele awon apere gbagbo e America lo gbo o de bere awon to nwo e wo bi ti ile ti de Femi ba mi gbe ohun yen wole testament je ka won yan ko ri aworan e je ki won ri oya e ja gbo ran. Hello sir, oruko mi ni Ayodeji Falade, mo pe lati America. Mo igba ti mo gbo irowuro laro yi eru ba mi ngba ti daddy n preach ti o ton ba wa soro ton fi oro Olorun bo wa won so pe awon kan wa ti won ti ni testimony sugbon ton ro pe testimony kekere ni ton refuse lati share so won lo je ki eru ba mi ti mo wa fi share testimony awon picture ti mo send si yin sir picture ni the first picture ni March nigba ti ton ba soro npa awon kan wa ton se project lowo sugbon ton abadan project yen tori financial status abi we di kan bi keji so bon se so ngba yen daddy se so gugu nkan ta ma se ngba yen ba se ma gbadura so along the line sha mo sa follow gugu kini yen because me da pe time Nigeria ya so America yen so mo follow gugu kini yen so time tin ba sa tin join lori Facebook abi lori kini yen mo sa follow e immediately after o da pe 2 weeks after ni yemi kon si project yen den ti olorun de gbe yanu dide so mo si be si sise oni yen so ibi si o sa ba project n de na ni eleyi ni mo send the pictures mo send si daddy yen so mo dupe lo olorun tori pe olorun baba se bi oba olorun to n gbo adura ni ti ko fe wo akoko to gbo irowuro ti ko fe mo time to listen si irowuro so mo dupe lọwọ Ọlọrun e gbọ mi gbogbo iwo to ko ile to ti pari e gbogbo te ni adawole te ti saseyori emi soro gege bi woli loruko Jesus o ya lo si aseyori e amen lo si aseyori amen lo si aseyori amen lo pari leye amen lo pari leye amen gbogbo to nse lọwọ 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 o ya lo si aseyori e amen Ọlọrun ma dabira ki se se eniyan ko se se woli iwo ni ko gbagbo to ba ti gbagbo ninu Olorun pe yo se o ma se igbagbo ni awon to ba ti gbagbo won ma tete ni eri niwaju Oluwa gba Olorun gbo ka fi idi re mule gba awon woli re gbo ke se rere mommy e mu oro yen dani daddy e mu dani e je ka ka oro Olorun sibe e lo sinu iwe Psalm 90 verse 17 nikan ti won ba ti ka emi na ma gbe eyin na ma gbe ninu ile ka jo ma ka papo won lead wa ese kan na ni e je ko wo inu oro yen oya je ki e wa oluwa olorun wa ki o wa lara wa je ki e wa oluwa ko wa lara wa ki iwo ke le fi ide ise owo wa mule ki iwo ko le fi ide ise owo wa mule lara wa lara wa bene ise owo wa ni ki iwo ko fi idi re mule ase ni mo ran jade ise owo re mi mo to nse mi de mo bo se kere to bo se tobi to amon lo ne mo so fun o pe orun fi idi ise re mule loruko Jesu amen gba olorun gbo ka fi idi yin mule ni oruko oluwa ti iwo gbagbo ni emi so aso tele ni oruko Jesu ti Nazareti mo so fun o pe ase ati yori o ma wonu aye e amen afi ki se re ko dide loruko Jesu o ma dide amen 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 alojo ayeye leleyi arakunrin kan lo ka mo so ti lana o ni daddy mo ti la yeye ojo ayeye mi ti to
oni lati January lo ti bere lowo Oluwa eyin obere mo kin ya ku roju o oju obere ma ri ah yawo re oni oko ohun ti ja iwe le o lowo o ku onu le ise abi ko ku onu le nitori pe nkan o lo dede pe ese re ni o da koko jade na ka ti e mo bo se ro lo gba we ni court o fi le lowo amo obere yen ni suru o de terama dua olohun de yare wo to wa condition yen olohun fe de ba o lalejo ba fe ko gbo won oko e ato won obere yen bo olohun de sikini o de gba won kuro nu soro olohun to gba won yen o ma gba won na o se ma pe o engineer ba mi gbe wole e je ka gbo ohun won fe mi je ka won eyan ko gbo ohun yen oya testament je ku won ri aworan ise iyanu yen loruko Jesu iyanu o sele amen oya nje le soruko yin ki ara le gbo oruko mi ni Olumide Okewo Alade Olumide Okewo Alade lati ilu wo lati ilu Ibadan Eko ilu Ibadan bi Eko le tin sise nje le so to Oluwa se fun yin sa ti Oluwa se fun mi ni pe o ya mi lenu gan pupo pupo ju nigba ti a bere ti ara koko wa si ipade ni bere odun won ni ka bere o ti aba fe lowo Olorun oni wo Olorun ile bi ti mo gbe mo fe ko ile mi mo de fe ra moto Olorun de se mo bere ile yen ni ju tu ju osu wo osu kefa to koja to koja eh ojo keji osu kefa okay mo bere ile yen o ti de limited yo ah ko e posu ko ko e posu ko o de ri on the 23 of June Olorun to se moto ayo kele fun ah the same June the same June e to ra o mi pe eh gira ko le yen Mo pe mo mo pe mo me re rin se e le confirm zoro yen mo le confirm se o do ti mo ri e ni ki lo de to pa fun le ko bayi mo ni ko ye mi sugbe ni ki fi olorun le ko olorun ja fun mi olorun ja fun mi awon elomi o do e ko awon ba mi so tagi ladugo ga kalu kun ri don cause igba ti ibere odun daddy ni won ma celebrate wa so a ma wa ninu le a ma wegele so mo mo yin olorun ipe ba se bi o ba ko fi ara re won lori aye mi ninu idile mi papa so ngba ti o si nkan ma nja ni mi ati oko mi ti o ba so a ma nja ninu le ni o si igba won gan te ko fi mi sile boye mi gan bi a ko fe yawo mi mo mo olorun fi ara re lori aye mi iya to bi ma so ngba to bi mi ori apere po owo wa alagba olorun se po bi ti ma gbe ti ko fe fi ni ajo mi do be mo yin olorun pe ni oko yen na ni mo wa Olorun de tun mu ileri ogoro o mu ise lori aye won pe igba kan ti jawe fun mi gan kan ki jade ninu le sugba lato ti won sise ile won so mi la loni ya biola o adu are ti gba o tori pe igba yin awon inu awon kan sa won bi en pe bi ko se kuro ninu le yen ni ah o ma se o gbogbo eyin obinrin tewo si waju loruko Oluwa mo so fun o pe ni gbogbo bi to ba lo laye ese re yo ma dara ni loruko Jesu amen eyin okunrin esa mi mo anati yen fi kan ese re e fi kan ese yin bi te wa e fi anati e kan ese yin fi kan ese re loruko Oluwa mo so fun o pe gbogbo irin ajo to ma rin lo se yi loruko Jesu irin ajo ayo ibuku ati ojure lo ma bo si loruko Jesu amen a ma ka sam kan ni akapo loni ka to pari program yi ko to wa loro yen si atari re ogbodo ri ojurere ogbodo ra anugba o se igbara pe o bi oluwa ti be ti emi re wa ni waju oluwa ti emi duro loruko Jesu o ma si asi ori o ma jara fun o Jesu oluwa wa amen ipe yi fun o a ipe yi fun o irugbin ota o jade kuro lara mi irugbin aja o jade kuro lara mi orukọ Jesu o jade kuro lara mi jade jade irugbin ota o irugbin ota o jade kuro lara mi irugbin aja o jade kuro lara mi orukọ Jesu o jade kuro lara mi jade jade irugbin ota o irugbin ota o jade kuro lara mi gbogbo èèyàn ẹ jẹ́ àpọ̀rúkọ Jésù lẹ́ẹ̀kan ẹ̀mí mímọ́ lẹ́ẹ̀kan ẹ̀yìn irúgbìn ajé lára mi o ye jade o yo dua o ma desu e ti ru o je la o da ro se bi
Oh,
orúkọ Jésù. Agbára tí mo nílò tí ma fi borí ọ̀tá mi, ìdá ìṣẹ́gun tí mo nílò tí ma fi bojú ọ̀tá mi jẹ. Ọlọ́run alágbára ńlá tí ò yí padà tí ń fi ojoojúmọ́ ṣe ìyanu. Olúwa bójú wọlẹ̀ nítorí ìránṣẹ́ yìí ó wọ̀ bí ọmọkùnrin bó ṣe máa ń wojú bàbá rẹ̀, bí ọmọbìnrin bó ṣe máa ń wojú ìyá rẹ̀, bẹ́ẹ̀ ni ìránṣẹ́ yìí ń wọ̀. Ẹ wò ó tòun ti òróró ní ọwọ́ rẹ̀ lórúkọ Jésù. Ọ̀run máa bẹ̀ ó wò ó, Ọlọ́run máa bójú wọ̀ ọ́, yóò ṣàánú fún ọ. Fún àdúrà Jésù Olúwa wa lórúkọ Jésù wárí ànúgbà. Mo ní wàrí ànúgbà. Ọba fẹ́ darapọ̀ mọ́ wa ní Facebook. Ìbòló ti pàdé wa Bàbá ṣe bí ọba prayers link. Lọ fọ́lò wa ń bẹ̀, lọ fọ́lò wa kó o lè máa mọ time tá a wà ní orí pápá. Fọ́lò wa bákan náà ní orí YouTube Bàbá ṣe bí ọba TV. Lọbẹ̀ lọ subscribe, gbọ́ mi dáadáa. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà níwájú Olúwa, ẹni tí èmi dúró ayé ra fọ. Ní Instagram, ẹni tẹ́ wà ní Instagram, lọ sí Bàbá ṣe bí ọba àkọ́pọ̀ ní Bàbá ṣe bí ọba official. Wọ́n ti pọ̀ síbẹ̀ o, ṣùgbọ́n lọ sí Bàbá ṣe bí ọba official lọ́bẹ̀ báyìí kọ́ lọ fọ́lò wa. Ẹ gbọ́ mi, Ọlọ́run tó ń dá ayé àti ọ̀run ó máa bẹ̀yìn wò lórúkọ Jésù. Ẹ jọ ẹ̀yin tẹ́ wà ní Facebook, ẹ gbọ́ ìkìlọ̀ yìí dáadáa. Tí wọ́n máa ń bá yín sọ̀rọ̀ láti messenger yín, kò ń ṣe Bàbá ṣe bí ọba ló ń bá yín sọ̀rọ̀. Wọ́n bá ọmọ mi kan sọ̀rọ̀ ní Italy nígbà tó send ẹ̀ fún mi. Wọ́n ti ṣe débi pé wọ́n lọ sí báǹkì kọ̀ọ̀kan, wọ́n dẹ̀ lọ open account ní orúkọ Mustapha Solomon Moses ní nọ́mbà orúkọ tó fi register, tó fi open account. Wọ́n á dẹ̀ send ẹ̀ fún àwọn èèyàn. Wọ́n ṣe débi pé ó nígbà tó ń bá òun sọ̀rọ̀, ó lọ gbé fídíò ibi tí mo ti ń gbàdúrà ó gbé sí. Bẹ́ẹ̀ ni pé èmi ló ń sọ̀rọ̀. Please, ẹnikẹ́ni tó bá bá ọ sọ̀rọ̀ láti messenger kì í ṣe Bàbá ṣe bí ọba. Tó bá ti ní kó send owó kankan pè ọ́ pé kó send owó àbí wọ́n san fisan fún ọ lórí messenger, ẹ má dá wọn lóhùn. Kò ń ṣe Bàbá ṣe bí ọba lórúkọ Jésù. Ogun ayé ò lè borí yín. Àwọn eléyìí ọ̀pọ̀lọpọ̀ wọn ni ọwọ́ máa ń tẹ̀ tí mo máa ní kán fi wọ́n sílẹ̀, kán fi wọ́n sílẹ̀. Ṣùgbọ́n o bó ṣe ìkéde báyìí, ẹni tí àwọn ọlọ́pàá bá tún gbámú mi ò ní dá sí mọ́ o. Lórúkọ Olúwa tó dá ayé àti ọ̀run ni mo sọ fún yín pé ìwọ ìránṣẹ́ tó ń gbọ́ mi o. Lórúkọ Jésù ogun ayé ò ní borí ẹ̀, ológun ayé ò ní borí ẹ̀, yóò dẹ̀ dára fún ọ. Ẹ mọ̀ gbàgbé pé lásàálẹ̀ òní a máa wà ní ìlú Ìlọrin, níbo ni ẹ̀yẹ ń kọrin. Wọ́n pè bẹ́ẹ̀ ní Peace Conference Center. Gbogbo èèyàn ló mọ̀ ní ẹyẹ kọrin. Ẹ̀yin tẹ́ bá ń bọ̀ láti Ìlọrin, tẹ́ bá ti dé airport yẹn, ẹ wọkọ̀ lọ sí Peace Conference Center ní ẹyẹ kọrin. Ẹja pàdé ńbẹ ní aago mẹ́rin lénìí, ó máa ní agbára. Ẹ̀yin tẹ́ wà lọ́gbọ̀mọ̀sọ, ẹja pàdé ńbẹ lẹ́yẹ kọrin, ẹja pàdé ńbẹ. Àdúrà ló ń gbà, agbára òkè gbà. Olúwa sí ọ̀pọ̀lọpọ̀ ìlérí ní program tá a fẹ́ ṣe yìí. Tó o bá ti ń bọ̀, fruit tó bá ti wọ èso, tó o bá ti rí sáàmù dání ní alẹ́ ìní lórúkọ Jésù, mo sọ fún ọ pé gbogbo agbára tó bá dìde láti takò ọ ní orúkọ Jésù, ọ̀run máa bá wí, ó máa dára fún ọ. Ayé ra fọhùn ní apẹtẹ, kò sí ìṣọ́ọ̀rù ní àṣálẹ́ òní, kò sí ìṣọ́ọ̀rù lápẹtẹ ní àṣálẹ́ òní. Ọ̀nà bá sílẹ̀ fún ẹ̀bẹ̀ àdúrà àti ìbéèrè. 0770 4178 0219. Send the message yes or relay 0808208888. Lórúkọ Jésù wárí ànúgbà. Jẹ́ kí orun yẹn kó wà lẹ̀. A fẹ́ ka Psalm 23 àkà ní àkàpọ̀dé. Lórúkọ Jésù wárí ànúgbà. Ó dẹ̀ máa dára fún ọ, torí àwọn tí ò ní bíbélì lẹ́ lọ́ra bíbélì. Ṣùgbọ́n láàárọ̀ yìí a máa ka, ìwọ náà máa ka, màá dẹ̀ wá gbàdúrà lé. Ó gbọ́dọ̀ rí ojú rere lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù. Wọ́n tọ́ ló máa fi sí lọ́kàn láti ṣe ohunkóhun fún iṣẹ́ ìránṣẹ́ yìí. O fẹ́ san ìdá mẹ́wàá, o fẹ́ san ọrẹ, o fẹ́ promote program yìí, kí ló máa ṣe? Kọ nọ́mbà yìí sílẹ̀: 0032670285. Mustapha Solomon Moses ló máa gbé jáde ní Fort Bank. Ẹ kọ́ sílẹ̀. Bọ́ọ̀tì ẹ̀ tí ì ṣe nǹkan kan báyìí, kọ́ sílẹ̀. Ọ̀làǹbọ̀ wa dára fún ọ.
gbogbo nkan bo wa dara o ma ri se loruko Jesu to ba ko sile nigba tan ba ngbe account number mi fun o igba to ba ti mo o lo ma je ko opolopo ko subu si owo won mi o pe account miran fun awon eyan bi ko se eleyi loruko Jesu oro re adayo eyin olojo bi oni ati e te su wode na ne fast mo gbadura fun yin aye yin ma fo o ma dara fun yin o ma dara fun yin opolopo elesin laye olu a ko se be o ya bi akorin fun won. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Happy birthday. Happy birthday to you. Loruko Jesu e ori anuba. Jesu Oluwa wa. Psalm 23 e maka kama ka telera. Oya Oluwa ni Oluso agutan mi. Oluwa ni Oluso agutan mi. Emi ki yo se alaini. Emi ki yo se alaini. Omo mi dubule ninu papa oko titi. Omo mi dubule ninu papa oko titi. Omo mi lo si amidi dake roro. Omo mi pa amidi dake roro. Otu oko mi lara. Otu oko mi lara. Omo mi lo ni pa ona ododo. Omo lo ni pa ona ododo. Nitori oruko re. Nitori oruko re. Nitoto. Nitoto. Bi mo ti le rin. Bi mo ti le rin. Laarin afoni foji. Ojiji ku. Emi ki yo beri bi kan. Emi ki yo beri bi kan. Ruko lu awa pelu mi. Ogore ati opo re. Ogore ati opo re. Won ti mi ninu. Won tata bi le o je sile. Won tata bi le o je sile. Ni waju mi. Ne waju mi. Ni oju awon ota mi. Ni oju awon ota mi. Iwo da roro si mi ni ori. Won da roro si mi ni ori. Ago mi si fun akun. Ago mi si fun akun won sile. Ni to to. Ni to to. Ire ati anu. Ire ati anu. Ni o ma to mi leyin. Ni oju aye mi gbogbo. Ni oju aye mi gbogbo. Emi o si ma gbe inu ile Oluwa. Ah. Pari da mutalu ki finu atabush. Mo pala seni mi o daba e. Ya wala ka budina galu wa panum. Pa obati adnoe tiara are la royi. Mo so fu ope lekon anu shifu o. Amin. Lekon ore shifu o. Amin. Ala anu awa ori. Amin. Ono ori awa ori. Amin. Wari ere. Amin. Wabo ore. Amin. O ne kolu ya. Amin. Wane kolu. Amin. O ni fi ona pe bo. Amin. O ni fi bo pe ona. Amin. Abo daju. Amin. Elore ke bo ore. Amin. Noru pe wa neri. Amin. Olo ko sebe. Amin. O le sebi oba. Amin. Yesu. Olu awa. Amin. Koju si ene kan so fun pe. Amin. Ganga. Very fun. Ilori Mega City Kusik 2021. Ilori ati gbogbo agbegbe e. Tari ise agbara ti Jesu se. Nipasẹ apostu SMO Mustafa JP Baba Sebi Oba kan. Lati ojo Monday 5 to Friday 9th July. Olorun yo fi ma da si oro awon eyan nilu Ilori. Divine Air. Iranlowo latoke. Lakori isoji ita gbangba yo. Wa wo bi eri iyanu yo se ma fara han logun. Itusile ku ati fi ijo ojo pipa. Igbe dide. Ati iranlowo latoke. Tori ire ni ma daka mole o. Jade wa gbadua. Ki wo na darapo ma won eleri. Ifami ri Olorun lori Baba Sebi Oba. Apostu SMO Mustafa JP. Pelu apo ranse Olorun alaye atawo lori emi. Ago meri irole lojojumo lati Monday to Friday. Ni se agbara yo fi ma se. Gbogbo eni peace conference center. Eye nkorin along gbogbo mo soro. Ilori ni pele Kwara. Iwo na ma se bi Oba lori loruko Jesu. Amen.